ẹni ìṣòkájọ́ lọ òye ẹni ìṣòkájọ́ lọ òwà nílé ìdáyà ẹni ìṣòkájọ́ lọ Ọmọ́tọ́lá ni ó ìdáyà tí ń ṣọjọ́ òbí ló ní dákun mọ́ wá gbọ́ dídùn ẹnu mi okú ọdún okú ìyèdún àti ìsàmọ́dún lọ́lọ́run ọba ni mo pọ̀ okú ìyèdún okú ọjọ́ òbí òní happy birthday to you o ìdáyà Ọmọ́tọ́lá ní tí ń ṣọjọ́ òbí ló ní ni mò ń pe òun gangan happy birthday to you o àbúrò mi tí ń ṣọjọ́ òbí ló ní kórí jẹ́ òpẹ́ kórí jẹ́ ògbó kórí wá dákun kójó ṣàmọ́dún tówó tọmọ lọ́lọ́run ọba ìgbà alẹ́ rẹ̀ lẹ́ni àwọn ilé rẹ̀ lẹ́ni gbogbo tó o bá dáwọ́lé pátápátá ire ni yóò mọ̀ yọrí sí mo pọ́ orógbó lóní ògbó sílé ayé o òbí lóní òbí kù dànù ọjà rẹ̀ àṣeyìṣàmọ́dún lọ́lọ́run ọba ni ó ti wá ṣe tọdún ọdún èyí tó ń wù ní àtúnjọ mọ́ péjú ṣe tẹ̀mí ní lọ́lọ́run ọba ìdáyà o Ọmọ́tọ́lá ní dákun jámọ́ rẹ̀ dé àwọn bàbá tó bí ọlọ́mọ torí mi mo rí kí àwọn bàbá ẹ̀yìn gangan ìgbẹ́sà níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ìgbẹ́sà màlè ọmọ abẹ́gun jẹ́bọ má bá rọrùn o ọmọ bá bárígún àgbọ́dọ̀ ṣẹbọ bàrà kàlàmàgbò àgbọ́dọ̀ ṣòwò wọ́n wá pé bá bárí wọlé wọ̀dé táàrí wọlé wọ̀dé àgbọ́dọ̀ ṣe wọ́pá nílé bàbá tó bí ọlọ́mọ ìdáyàmọ́ ọgbọ́ ọjọ́ tí wọ́n dọ́jú òwò nìkan léèlé ọjọ́ yẹn ni wọ́n dọ́jú ogun nílọ ta ló fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ ogun ló ní ikú òwò ló ní jẹ ibẹ̀ ni mo ti bó ní tèmi tán nílẹ̀ àsẹ́yìn òwò ọmọ abẹ́dímọ̀ ọkọ mo pẹ́ dùgbẹ̀dùgbẹ̀ lóhun òwò ẹ̀yìn lọ́mọ àsẹ́yìn àgbàrá tó lálẹ́ sẹ́yìn já lọ́jọ́ ọjọ́ sí àgbàrá owó àgbàrá ọmọ èyí tó láyé sẹ́yìn ìjà lọ́jọ́ ọjọ́ sí oníkọ̀ọ́lé ni wọ́n ọmọ múramúra ọmọ wòyíra kó mọ̀ bá rẹrúkẹ́rú torí ẹrúkẹ́rú nàbílàlà lẹ́nu ìdáyà o Ọmọ́tọ́lá ní ṣe bí òkúkú mọ̀ pé yùmùyùmù lòrò nké ní láwọn bàbá tó bí ọlọ́mù mo ní káwọn bàbá ẹ wá fọdún òwò yìí hàn mí lọ́jọ́ sí wọ́n ní padà awégún lobìnrin lè ṣàwọ̀ gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀ wọ́n ní bóbìnrin bá fojú kòrò wá gbé lọ ní níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ mo náà kọ́ ni mí wọ́n ní wóbì nígbà tó ń torógbó kí n wọ́n ọmọdékùnrin mẹ́sàn-án ọmọdébìnrin méje kẹ́mi wá ṣoṣù káràbàdà kí n rọrùn gbẹ́bọ lọ sójú tálé bàbá tó bí ọlọ́mọ gangan mo wá gbogbo èlò yìí tán kàkà káwọn bàbá ẹ wá fọdún òwò yìí hàn mí lọ́jọ́ sí Ọmọ́tọ́lá ní ìdáyàmọ́ gbọ́dé dùn ẹnu mi igi pẹlẹbẹ náà fi lẹ́yìn lọ́wọ́ mo fín kò mọ̀ dún o ìgbà tí n tó gbèlú lẹ̀ ló wá kún yùmù nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan Ọmọ́tọ́lá ní ó ti ṣe tọdún ọdún èyí náà ó ti ṣe tọdún ọdún èyí náà wàá tún ṣe tẹ̀mí ìtòwó tó mọ mo pé lágbára Elédùn màrò ní kánjú kú torí igúnnugún èkúléwé àkàlàmàgbò ìkúléwé wàá dàgbà wàá dògbó wàá fọwọ́pá wàá fèrègì ìjòbí lọ́wọ́ bá ọkọ̀ wà níkú mọ́ lórí ọmọ oníkú mọ́ lọ́wọ́ àṣẹ ìṣàmọ́dún o àbúrò ojúlọ́gẹ àmọ́kẹ́ akẹ́wì sí sọ́jọ́ òbí ló ní àṣẹ ìṣàmọ́dún lọ́lẹ̀ Elédùmarè ìgbà alẹ́ rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni lọ́lẹ̀ Elédùmarè. Happy birthday to you, my darling sister. I wish you long life and prosperity. Age with massive grace.